hallelujah. Mo kí àwọn ọmọ Ọlọ́run alààyè wípé àkójọ tòní àlàáfíà Ọlọ́run kò ní fi èmi àti rẹ sílẹ̀ ní orúkọ Jésù. Ọ̀rọ̀ kan ló sáré tọ̀ mí wá tí mo gbọ́ nínú ẹ̀mí wípé kí ló fà á tí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn kúrò ní ojú kan. Kí ni ohun tí ó fà á? Ọ̀rọ̀ àmọ̀ràn kan ní eléyìí mi ò wá láti wá ṣe ìwàásù. Mo kàn fẹ́ jí kó mọ ohun tí ó fà á tí ó fi kúrò ní ojú kan ni. Nítorí pé ní ọ̀pọ̀ gbà ọ̀pọ̀ ti gba àdúrà, ọ̀pọ̀ ti gba àwẹ̀. Pé Olúwa mo fẹ́ bọ́, Ọlọ́run mo fẹ́ kúrò ní ojú kan. Ṣùgbọ́n ọ̀pọ̀ kúrò ní ojú kan nítorí kẹ́nẹ́, nítorí ohun tí ayé máa wí. Ọ̀pọ̀ bẹ̀rù pé ohun tí ayé máa sọ nípa mi. Tí mo bá ṣe lè kí láyé máa wí, ṣé ayé ni ọ́ ni? Ṣé ọmọ ayé ni ọ́ ni àbí ọmọ Ọlọ́run? Jẹ́ n sáré sọ ilé fún ọ. Bàbá mi Tinubu ààrẹ tó di ààrẹ Nàìjíríà nísìnyí. Ṣé mọ̀ pé tó bá wo ohun tí ayé máa sọ ni kò ní jáde rárá o. Torí àwọn kan gbà tí àwọn kan ò gbà tí. Bẹ́ẹ̀ ni ayé rí black and white láyé. Mo kàn wá láti wá gbà wá lámọ̀ràn ní sà mà ẹgbọ́ sà. Ayé bú dáadáa o. Ayé sọ̀rọ̀ sí, òun náà sì mọ̀ pọ́n máa sọ̀rọ̀. Òun náà ṣe ń wọkẹ̀ dáadáa. Ó jáde wá, ó ní ẹ̀wẹ̀ èmi ló kàn. Tí wọ́n bá sọ̀rọ̀ gbogbo ènìyàn, èmi náà ló kàn. Ó pe tiẹ̀ mọ́ra, àpèmọ́ra là ń pè tèmi dire. Bàbá sọmọ courage. Ó mọ̀ pé àwọn kan ò fẹ́ òun. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ nǹkan, ó padà débi tó ń lọ. Mo lo ọ̀rọ̀ yìí fún ọ láti mọ̀ wípé tí o bá ṣe ọkọ̀ ákí tó sọmọ courage láyé, ó padà débi tó ń lọ. Kò sóhun tí ayé fẹ́ sọ, má wò bẹ́ẹ̀. Ní ìgbà tí Elizabeth tí kò tètè rọ́mọ bí wọ́n máa sọ̀rọ̀, nígbà tó tún bímọ lógún ọjọ́ rẹ̀ náà ayé tún wí. Aládùúgbò kí àwọn kan gan, àwọn kan sọ wípé ṣó gbó ọjọ́ ló yẹ kó fi bímọ ni. Arákùnrin àti arábìnrin, kò sóhun tí ayé ò lè sọ. Ṣé ayé ò sọ̀rọ̀ sí bàbá Abrahamu ni? Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ nǹkan, ẹnu ayé ni. O nílò àti wo ẹnu ayé láyé tí o wà yìí o. Torí onísọkísọ láyé. Bí ayé bá wí lónìí, wọn náà wọn ò sọ bẹ́ẹ̀ bó dọ̀la ni o. Ṣùgbọ́n èmi wá láti wá gbọ́ ọ lámọ̀ràn. Ohunkóhun tí o bá fẹ́ ṣe láyé, torí pé ohun tí mo fẹ́ ṣe yìí ohun dáadáa ni, tó dẹ̀ máa pé ọ, jọ̀ọ́ má kọ̀ láti ṣe, yára sí. Nítorí pé ohun táyé fẹ́ sọ kọ́ ni yóò gbà ó. Bí o bá ṣe dáadáa, ayé á wí. Bí o ṣe dáadáa, ayé á sọ. Ayé lẹ́nu tí wọ́n fi ń sọ̀rọ̀ gan, wọ́n kì í rántí wọn. Wọ́n ń rán aṣọ tí wọ́n níbi tó ti yá. Torí náà jẹ́ káyé sọ, jẹ́ káyé wí. Ẹlẹ́nu ló nẹnu. Jẹ́ wọ́n wí tí wọn, ìkíwọ́ ṣáà ti tẹ̀síwájú. Wàá wò pé ajínrere èyí tí ẹ gbé wá látùkò yìí lé díẹ̀, bí a ṣe ti fi rán mi ní fún ọ nìyẹn o. Kò sọ̀rọ̀ wípé mo gbé bíbélì wá àbí mo fẹ́ sọ̀rọ̀ fún ọ direct kó gbọ́ lẹ́nu mi ni. Ayé le, ayé burú, ayé ò fẹ́ ni fọ́rọ̀, ayé ò fẹ́ ni fọ́rọ̀ o. Àforí ẹni, ìwọ ni kó bẹ́ ẹlẹ́dàá rẹ sọ̀rọ̀, ìwọ ni kó bẹ́ orí rẹ sọ̀rọ̀. Ayé ò fẹ́ kó dáa fún ọ. Ìwọ ló máa bára rẹ dù. Kódà tí o bá fẹ́ ṣe nǹkan, rí pé o ṣe. Tó bá ti rí pé nǹkan tó fẹ́ ṣe yóò dáa fún ọ, ṣé fi tó Ọlọ́run létí. Ọlọ́run nìkan ló lè fi tó létí wá bá èèyàn sọ. Ènìyàn burú o. Mo wí fún ọ, yóò dára fún ọ. Mo bẹ̀ ọ́ ní àkókò yìí dáadáa, mo bẹ̀ ọ́, mo rọ̀ ọ́. Àgàgà ìwọ tí o rí pé bóyá o fẹ́ dáwọ́lé nǹkan kan, ẹ̀rù wá ń bà ọ́. Pé kí láyé fẹ́ ṣe, kí láyé fẹ́ sọ sí tí n bá ṣe. Àbí òun tajà kan òun wò pé kí láyé fẹ́ sọ tí n bá mọ́jà ilé mọ́. Jẹ́ káyé wí. Jẹ́ káyé sọ tiwọn. Ìtẹ̀síwájú rẹ ló ṣe pàtàkì. Mo wí fún ọ, yóò dára fún ọ. Orúkọ tèmi ò yí padà, jíire James Adeniyi tí gbogbo ènìyàn mọ̀ sí kinikinse Ọlọ́run 1930.
ẹ máa wo ìkànnì yìí, ẹ máa gbàdúrà pẹ̀lú wa lórí ìkànnì yìí, ẹ máa play àwọn orin ẹ̀mí wa tí à ń jù síbẹ̀, Ọlọ́run 1930 TV. Ẹ subscribe sí, yóò dára fún mi àti rẹ. Ẹ like page yẹn náà, ẹ bá wa share fáwọn ènìyàn, káwọn èèyàn gbọ́rọ̀ ìjìnlẹ̀ yìí, yóò dára fún ọ. Rántí pé ìgbé ayé rẹ ṣe pàtàkì. Ohun táyé bá sọ ọ́ dà, òun náà fi bú ọ bódọ́lá. Má wo ohun táyé máa sọ. Ayé bá bú ọ lónìí, wọ́n ṣe ń padà má yíyan lọ́la o. Báyé bá ní kíni ṣé nǹkan tó kàn kù nìyẹn. Tó bá wá ṣe oríire ní nǹkan tó ṣe yẹn, ayé ó padà yìn ọ́ pé Ọlọ́run ló ní ó ṣe ńgbà tó ṣe yẹn o. Mo wí fún ọ, mo sọ tèmi fún ọ. Gbé ìgbésẹ̀ ṣe pàtàkì láyé, yóò dára fún ọ. Jésù Olúwa wa, àmín. God bless you. A ó pàdé láyọ̀.